ìbídùn kú ọdún o ìyá Olúbùkọ́lá máa gbóhùn ẹnu mi bí mo ti ń kí ọ. Láyínká ọmọ olówó pọ̀rọ̀kù ìyálóde ẹgbẹ́ tọba láṣẹ obìnrin Rantex onímọ̀ bàjẹ́ lọ́lá aláwòrán bí òkè òkè ṣáálẹ̀ ò máa lọ. Mọ̀mísí Fíkáyọ̀ ṣébí wọn náà ní yèyé oge ẹgbẹ́ àtàpákó ní gbogbo ìpínlẹ̀ Ògùn. Owó Olúwa ló gbé ọdọ́kẹ́ òní jábọ́ kó o rọdún mọ́dún kó o rọ́ṣù mọ́ṣù nínú ọlá ńlá. Iwájú iwájú ló máa lọ torí iwájú iwájú lọ́pẹ́ ibi tí rèé sí. Bó o bá náwó wa máa rí mu o bó o bá yanu rẹ wa máa rí pé dandan ni. Ọwọ́ rẹ ò ní kọ́ sàlẹ̀ àpò àwọn ọmọ rẹ ò ní dọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ lọ́kọ rẹ ò ní dọkọ ọlọ́kọ. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà lójoojúmọ́. Ìbídùn ṣó ń gbóhùn ẹnu mi bí mo ti ń kí ọ. Láyínká ọmọ olówó pọ̀rọ̀kù kò bá máa gbóhùn ẹnu mi bí mo ti ń kí ọ. Adébísí ló bá mi láago láti ìlú aláwọ̀ funfun Canada. Olómìdá Kéwì Báńkọ̀ rẹ̀ mi torí ọjọ́ bí rẹ̀ lónìí torí ó ṣe iyebíye sí mi jọjọ ni. Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá Ṣáni wa Abídèmí Adams àbúrò rẹ̀ ni òun gangan ní kí ọ dáadáa. Èyí ló mú mi gbéra pa ó dilé bàbá rẹ̀ torí wọn ò mọ bí n bá ṣe kí ọ àfi kí n sílé bàbá rẹ̀ kí ọ wá ló jẹ́ máa pé wọ́n lọ́mọ Ìjẹ̀bú ọmọ Alárẹ̀ ọmọ Awùjalẹ̀ ọmọ Arójòjòyè ọmọ Alágẹmọ Ògùn wọ́yọ̀wọ́yọ̀ ọmọ Aládìyẹ Ògògòmọ̀gà ọmọ adìyẹ bá lókun omi lèlè ara òrokùn bẹ́ẹ̀ lára ọ̀rọ̀ adìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ máa yọ ọmọ torí ohun tó ń ṣe ni ò lè pa ni ọmọ dúdú lé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkúkú sílé ọmọ mo rẹ́yẹ má máa roko mo roko tó ẹyẹ ti sá lọ ọmọ mo níṣu lè wọn ò rọ́bẹ ọ̀bẹ tí ń bẹ́ẹ̀ lè kọ́ mú lé bàbá tó bí ọlọ́mọ ọmọ onígbò máa dé ọmọ onígbò máa wọ̀ ọmọ onígbò kan àjòjì wọn ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ eré ni wà. Mọ̀mísí Olúwabùkọ́lá ìwọ lọmọ olówó ṣẹ̀ ń báyé kówó kúdí tó gbòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ ìran Ìjẹ̀bú ní náwó dọ́là òyìnbó tó kówó dé òyìnbó ló dé lówó ọ̀hún pọ̀ sí ọmọ ẹlẹ́yìn ìkúlé àdé ewúre òṣàjẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń pèsè Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ìmí Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó ọ̀tún Ìjẹ̀bú owó òsì Ìjẹ̀bú owó iwájú Ìjẹ̀bú owó ẹ̀yìn Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó ìran Ìjẹ̀bú ní kúkú fowó dára ribiribi. Màmá Fíkáyọ̀ kó o pẹ́ o kó o fọwọ́ páwú kó o fèrègì jóbi nínú ọ̀la ńlá. Bó bá wá ń rọ̀ lójú pé ta ní ìkànnì ewì sí ọ létí Omidan Kéwì Alóyin lòun ni ọmọ ọba àfihàn ọ̀run. Ìbídùn kó ló dá ọ sí o kó o rọ́dún mọ́dún lọ́lá Olódùmarè ọba tó dálé ayé.